shopping center. Ijile roda. Walai oja ilofa. Oja re. La ilala. Ije o. The blood of Jesus. So da magomoro. Igboni o. Ko lo se lowe. Mi ma tan fun mi kan tan fun mi. Run o. Emi mo fun e. Bo bo le. Pa jo bo tefa. Ara ma pa eni. La ilala ilala. Mo testi e ni o. Ku yo le ni shoki waya. Mo testi e ni ara. Mo lo ni mo salasi. Ara mo testi ri. Walai. Amo kata lomo yi bo lo tin fado yi e wa keko eyin niyan e wa keko madira o madira wo ba alaji shoki waya ki le nse yi ha ki lo ti mo se enfa mi fa o mo test eni en se si gbo mi da kini eja wo ye da o omo lala se ni sonle alaji 100 eyin le tani ti mo le lo no le re alaji mo le lo mo da alaji ti sayo alaji ti smoke jesus I don't know how you do it, Alaji. Alaji, you know it. Ha. Alaji, you're fine, ja.